níbi ayẹyẹ àkójáde sinimá kan nípínlẹ̀ Èkó, wọ́n kéde pé Òkúnnẹ̀yẹ Idris Ọláréwájú tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky ló gba àmì ẹ̀yẹ obìnrin tó mara mú jù láàrin gbogbo àwọn obìnrin tó wà níbi ayẹyẹ ọ̀hún. Ó ya gbogbo àwọn tó wà níbi ayẹyẹ ọ̀hún lẹ́nu ká má purọ́. Toyin ló kọ́kọ́ fọhùn pé talẹ̀ ni wọ́n fún ní best dressed female bọ̀bọ́kẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀hún ṣe lòun sọ bí àwàdà ní tiẹ̀ ló bá ní Bobrisky wá bí ó gba àwọ́ọ̀dù àmì ẹ̀yẹ mọ́ gbogbo àwa obìnrin lára. Lẹ́lòmíì bá tún fọhùn pé ta ló kéde pé Bobrisky ló gba àmì ẹ̀yẹ. Òǹkàn tún dáhùn pé Femi Adebayo ni náà, bọ̀dá Femi ló kéde ẹ̀. Àṣàrí tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn eléré orí ìtàgé ń rẹ́rìn-ín, àwọn míì tìyanu, àwọn míì ọ̀rọ̀ ọ̀hún hàn lójú wọn pé kinní ọ̀hún ṣe wọ́n ní kàyéfì. Àwọn olólùfẹ́ àti àwọn kan níbi ayẹyẹ ọ̀hún dápárá pé Bobrisky Mummy of Lagos a máa jọ pín 1 million tó wà lórí chẹ́ẹ̀kì àwọ́ọ̀dù yẹn ní o. Èyí àrá ẹ̀yìn ò rẹ́yìn. Dayo Amusa, ọ̀kan lára àwọn eléré orí ìtàgé náà lòun náà o, ló bá fìtara fèsì ọ̀rọ̀. Ó ní báwo ló ṣe máa fún Bobrisky ní àmì ẹ̀yẹ láàrin gbogbo wa tá a wà ń bí? Ṣóbìnrin ni? Ẹni tó jẹ́ ọkùnrin tó ń wọṣọ bí obìnrin tó yíra rẹ̀ padà sóbìnrin lẹ wá fún ní àmì ẹ̀yẹ obìnrin láàrin gbogbo àwa obìnrin tá a wà ń bí? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ó kọjá bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń sọ ohun tí wọ́n gbà lérò. Portable ZahZuZeh ọmọ Ọlálọ́mí náà sọ̀rọ̀. Ó ní ṣé na woman? Na artificial now. Who give her award? No. Kódà Portable dúnkokò pé bí Bobrisky bá wá sí àdúgbò òun àtàwọn àwọn bọ́ìsì òun wọ́n á lù ú dáadáa. Àfi tó bá fẹ́ wá kó yá wá lọ́kùnrin ni o, tó bá fi lè wá lóbìnrin ó ní ó máa jẹ sọ́nà bàbá ìyá. Ó ní ṣebí iná brotherhood ìkànnì dey dress sisterhood. Gbogbo yín lẹ mọ̀rọ̀ ZahZuZeh. Okay now. Ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé kò sí ní tó burú jù nínú bí Bobrisky ṣe ń gbégbé ayé ẹ̀ àti bí wọ́n ṣe fún un ní àwọ́ọ̀dù lópin ọ̀sẹ̀. Kí lẹ̀yin rí sí i? Àwọn míì gbàgbọ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ sẹ́ẹ̀. Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ fi àtẹ̀jíṣẹ́ bó ṣe rí lọ́kàn yín sí comment section. Ẹ gbìyànjú ẹ bá wa share ẹ follow, ẹ subscribe, ẹ like, ẹ subscribe. Ẹ ṣé púpọ̀.